Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní sí bí nǹkan ṣènìyàn, a ní láti wá nǹkan ṣe kọ́rọ̀ wa lè níyànjú. Àpapọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀ jíire ọ̀rọ̀ wa níyànjú. A kí gbogbo anílé lóko lájò lẹ́yìn odi pé kí a kú ojúmọ́ ti tèmi. Báwo la jí sílé, ṣé àlàáfíà ni olúkúlùkù wa wà? Ọlọ́run pẹ̀lú wa, Ọlọ́run ní fi wálẹ̀. A kíra wa lẹ́ẹ̀kan sí pé kí a kú ojú lọ́nà mọ̀mí tí ó wà lọ́nà. Àwa tí a péjú pésẹ̀ tí a mọ́jọ́ náà, àwa náà la máa péjú pésẹ̀ ríra lọ́jọ́ náà láyà àtàlàáfíà. Ànífẹ́ nìkan dárò láàrin ara wa, ànífẹ́ nìkan ṣàwátì. Akí kábíyèsí Àtọ̀ẹ̀wé Kingdom àkọ́bí Aláàfin Ọ̀yọ́ bàbá kẹ́ ẹ pẹ́ fún wa. Mo ṣí fìlà forí adé kábíyèsí o, kábíyèsí bàbá kádó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba jókòó pẹ́ bàbá, igba ọdún kan ni bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́ pẹ́ láyé tó yan pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ. Ìtẹ́ ò ní gbóná mọ́ yín nídìí. Ẹṣin ọba jókòó pẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́ pẹ́ láyé tó yan pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ. Igba ọdún kan ni. Mo kí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, mo kí yín bàbá. Mo kí kábíyèsí Abẹ́sàn kẹfà Oníkòyí tìlú Àjàṣẹ́, kábíyèsí o, kábíyèsí bàbá. Mo ṣí fìlà forí adé o, kádó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo gborí ìjẹ́ ládé méjèèjì, mo fi kí gbogbo àwọn ìjẹ́ ládé tó wà nínú ìkànnì náà pé kí wọ́n kú ojúmọ́. Ọlọ́lẹ́dùn ní gbàṣewàṣe àrìbá ti ṣe àárọ̀ náà gbégbà. Àwọn àrẹ̀mọ ńkọ́, àwọn olórí ńkọ́ láàfin, ṣé àlàáfíà ni oníkálukú wa wà? Ẹlẹ́dùn ní gbàṣewàṣe. Àwa tí a péjú pésẹ̀ mú ọjọ́ náà, àwa náà la máa péjú pésẹ̀ ríra wa lọ́jọ́ náà láyà àtàlàáfíà. Ànífẹ́ nìkan ṣàwátì láàrin wa. Mo kí gbogbo àwọn ìjẹ́ ládé tó wà nínú ìkànnì náà pé kádó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kẹ́ṣin ọba jókòó pẹ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́ pẹ́ láyé tó yan pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ. Ìtẹ́ ò ní gbóná mọ́ yín nídìí. Ìtẹ́ ò ní gbóná mọ́ yín nídìí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́ pẹ́ láyé tó yan pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ. A kí àwọn ládéládé pé kí wọ́n kú ojúmọ́